Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ṣé àwẹ̀ ń lọ lọ́dọ̀ yín torí ó ń lọ létòlétò lọ́dọ̀ mi ẹ̀mí àtúbọ̀ ṣìkà àmì. Kí ni mo mú wá fún yín lénìí? A very simple juice tí ẹ máa kọ́kọ́ gbẹlura kẹ́ tó jẹ main meal. Don't forget to subscribe to my YouTube channel. Kẹ́ máa share my videos worldwide. Yes. And again, do you know that Alase will make an influence for your brand? Please, you can contact this channel if you want your brand to be influenced by us. So, kí ni mo mú wá fún yín lénìí? Grape juice. Ṣé ń gbọ́? Grape juice. You can use green, either green. But èyí tèmi, color tèmi yàn láàyò, òun ni eléyìí. Sharp. Báwo la ṣe máa ṣe? Tẹ́ bá rí inú blender mi, just to ease it, mo ti rọra ta omi díẹ̀ sínú ẹ̀. So now, a kò máa dà sí báyìí. So then, lime lele. Ẹ máa ní láti sieve lime yìí torí kóró inú ẹ̀ ẹ fẹ́ jẹ́ kí kóró yẹn kó jábọ́ sínú just little ẹ ti rí mo ń bá kínkínní ni mo rọra fi sí. So ní báyìí ẹ jẹ́ ká lọ. So torí ẹlòmíì ó mọ̀ wá kò ní feel comfortable tó bá ń mú ṣó ti yé yín òun la ṣe máa sieve ẹ̀ báyìí. But you can do you ẹ lè serve ẹ̀ báyìí with a very good ice. Because I'm going to put my own in the fridge nísìn bí mo ṣe fẹ́ fi ice sí. But ẹ bá ti ní ice ẹ kọ́kọ́ drop ice nínú ẹ̀ báyìí ṣó ti yé yín. So now you want to sieve it ẹ máa ṣẹ́. Ẹ lè mú asẹ́ ta fi ń ṣẹ́ aṣọ ta fi ń ṣẹ́ ògì kẹsẹ́. Tó bá dẹ̀ jẹ́ báyìí náà ni all well and good. So, wow. So, ṣé ti rí èyí tèmi lè achieve ní ara little grape tí mo blend yẹn òun lélẹ̀. So bí mo yẹn sọ lẹ́ẹ̀kan mo fẹ́ gbé sínú fridge but for some of you tẹ́ bá wò pé báwo ló ṣe máa rí tí bá fi height sí and all that, let me just add my ice for you. So see. Wọ́n tó bá ti ń bá mi ká lọ tí mo pé mo ti ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa ṣe ice fún yín o. This looks so what? Refreshing. Abẹ́ mọ̀ bẹ́ẹ̀. So that's it. Then please just serve it like this. You see? Isn't this looking beautiful? Ẹ̀yin èèyàn mi nílé jákèjádò, please kindly recreate this recipe. Ẹ dẹ̀ make sure bóun lẹ fi ṣínú ní ìta ní ìrọ̀lẹ́ yìí ṣó ti yé yín. Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section tẹ́ bá really love juice yìí. Ire o lọ́jọ́ gbogbo. Ramadan Kareem.